ẹ bá mi kì í bí ológun ẹrú o ẹ sì dákun ẹ bá mi kì í bí ọlọ́gbọ̀n ìwọ̀ fàbí o sẹ ẹ bá mi kí ọ̀nàrẹ́bù káyọ̀dé mi olùṣègùn mi mànà ní bí o akọni mi lukú mọ́nù mi wọ́n ló lò ní olóríire àkàbà ogójì ló pé o wà sọ́pọ̀lọpọ̀ ọdún láyé ìgbà ọdún láyé ọdún nǹkan ní bàmí sàmì àṣẹ lóní rẹpẹtẹ ọmọ wọn nílé adé là ń wá ọlọ́dún ní ìmọ̀dún rẹ̀ lọ́dún bọ́dún bá ti dé bí oyin ṣe wọn tiẹ̀ nínú àfárá bí èkùkù ṣe wọn tiẹ̀ lálárèrè gẹ́gẹ́ bí òjòlá ṣe wọn tiẹ̀ nínú àpà ọdún owó ọdún ọ̀la ọdún rẹ gbogbo ni ìwò máa ṣe ìwò máa bẹ ìran ọ̀bẹ ní bẹ́ẹ̀ su àtẹlẹsẹ̀ tó rí yẹn yóò sì máa bẹ ìran wò bí o ẹni bá ní o máa bọ̀ lò ní dé bá lágbára Elédùmarè bí o ọ̀pọ̀lọpọ̀ ọdún ló máa ṣe láyé o wà ní ìrẹ́lẹ̀ wa rẹ̀ sì máa ga o rẹ́ ni tó gbé mi débi tó ní máa kí ẹni méjì mẹ́jọ bí o Ọláyínká Mẹ́ríàmù ni màná ni èyí tí ń ṣe ìfẹ́ rẹ ayọ̀ rẹ ìdùnnú rẹ òríkòsùn rẹ ẹlẹ́yinjú ẹ̀gẹ́ rẹ olùtòpá ní ó dákun lè má pàfọ̀ ní ìlú olóríire òun dákun má polúṣẹ́gun mi bí o ọkọ̀ tó tó fọláwẹ̀ sáà ló jẹ́ ó ní kíkú má parẹ́ káwọn má ṣe rẹ́ o kó gbélé ayé kó gbé èso rere ó ní dákun bá mi di bàbá ògolúwa mi èso tẹ́lẹ̀dùmarè fún rẹ kò má sọ wọn yẹyẹ láyìn gbogbo wọn àwa dìrúdìgba ẹ bá mi sàmì àṣẹ lóní rẹpẹtẹ Ọláyínká Mẹ́ríàmù mi èyí tí ń ṣe àṣàbí mi àṣàbí ọ̀la ó wá ní ìgbéra kí n rè má relé bàbá tó bí ẹ lọ́mọ ọmọ olówó dùbú nìyẹn ọmọ ajílà láàlá ẹ̀sọ́ ọmọ ajífọjọ́ gbogbo dára bí ègbin òòrí bí o ẹ̀yin lọ́ máa mọ́lẹ́sẹ̀ bí aláàrí mọ́lẹ́sẹ̀ níjọ́ kí n àná ló fi wọlé ọmọ ọba nílé àwo ṣèbí bẹ́ẹ̀ ṣe lówó tó lẹ̀ rè ṣe ṣòòge ẹ̀yin lọ́mọ ẹnu lẹ̀ ń kú kówó lẹ̀ ń kú gbòòwò ọmọ ẹnu lẹ̀ ń kú pàdéré kókò nílé òwú ọmọ lábẹ́ni ìjọ nìyẹn ẹ̀yin lọ́mọ máa yìn málà máta kò ní jẹ́ mẹ́ni màlà nílé òwú bí o akọni mi Olúṣẹ́gun mi ṣe bí wọ́n ni mò ń ké sí ọ̀nàrẹ́bù Káyọ̀dé mi ìwọ́n ló lò ní olóríire ọmọ wọn nílé adé là ń wá o ìfẹ́ rẹ ti ń ṣàṣàbí ó wá ní òtẹ́wọ́ àdúrà rẹ kó máa sàmì àṣẹ ìyẹn Ọláyínká Mẹ́ríàmù mi màná ni olọ́lọ́run ọbọ̀ òní mú rẹ ọlọ́run ọbọ̀ òkúkú nípa ẹlẹ́kún bẹ́ẹ̀ ló ní bá wọn nájà wéréwéré òní bá wọn nájà wàràwàrà nígbà kankan lílọ bíbọ̀ rẹ ò wá níjà sófo ìwọ òní ìrẹ́lẹ̀ wa rẹ̀ sì máa ga bẹ́tì ẹ̀ bá wá ń já bó bá wà mẹ́ni tó ń kì í ẹ́ o Ayinla lè ní í jẹ́ Akewi olóye nìyí o ọmọ máa mọ̀ lọ́pẹ́ fún gbogbo ẹni tí ó bá ti mọ̀ pátá Ayinla nìyí o Akewi olóye nìyí o ọmọ máa mọ̀ lọ́pẹ́ ó dìgbà ire.